akọrin tàkasúfèé Terry Àpàlà ó mà di èrò ẹ̀wọ̀n fún ẹ̀sùn pé ó mà tàbùkù owó náírà. ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Èkó ó ti pàṣẹ wípé kí wọ́n máa ju olórin tàkasúfèé Terry Alexander Ejeh tí ọ̀pọ̀ mọ̀ sí Terry Àpàlà sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n Ìkòyí lórí ẹ̀sùn pé ó mà tàbùkù owó náírà. onídàájọ́ Akíntayọ̀ Àlùkò ó mà pàṣẹ pé kí olórin náà kó wà ní àhámọ́ o títí di ọjọ́ 5 oṣù karùn-ún tí ìgbẹ́jọ́ lórí àti gba bẹ́ẹ̀lì rẹ̀ yóò wáyé o. àjọ EFCC tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní Nàìjíríà ó mà ló mà gbé Terry Àpàlà lọ sí ilé ẹjọ́ o lórí ẹ̀sùn kan tó mà dá lórí ṣíṣe owó náírà ní ìṣekúṣe o. EFCC ó sọ fún ilé ẹjọ́ pé olórin náà ń tẹ owó náírà mọ́lẹ̀ nígbà tó ń jó níbi ayẹyẹ kan èyí tó wáyé ní Madison Place Onírù nílùú Èkó. agbẹjọ́rò EFCC Sulaiman ó rọ ilé ẹjọ́ láti ka ẹ̀sùn náà sí létí o. lẹ́yìn náà ó ní Terry Àpàlà ó mà sọ fún ilé ẹjọ́ pé òun kò mọ̀ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sóun lẹ́sẹ̀. agbẹjọ́rò EFCC ó wá sọ fún ilé ẹjọ́ o láti kéde ìgbà tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀. bákan náà ó ní ọ̀gbẹ́ni Sulaiman ó mà tún rọ ilé ẹjọ́ láti ju olùjẹ́jọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n. agbẹjọ́rò fún olùjẹ́jọ́ Felix Nwakbudu ó mà sọ fún ilé ẹjọ́ pé òun mà ṣetán láti dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún Terry Àpàlà fún ìgbẹ́jọ́ bẹ́ẹ̀lì rẹ̀. Nwakbudu ó ní òun ti fi ẹ̀dà ìwé ìbéèrè fún bẹ́ẹ̀lì oníbàárà òun ti fi ṣọwọ́ sí ìgbìmọ̀ olùpẹ̀jọ́. ó wá rọ ilé ẹjọ́ láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ bẹ́ẹ̀lì náà àmọ́ ìgbìmọ̀ olùpẹ̀jọ́ ó mà tako àbá ó tako àbá láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ bẹ́ẹ̀lì ọ̀hún. agbẹjọ́rò EFCC ó ní òun nílò láti kọ́kọ́ ka nǹkan tó wà nínú ìpẹ̀jọ́ bẹ́ẹ̀lì náà kó lè mọ nǹkan tó máa fèsì lé lórí. nínú ìdájọ́ rẹ̀ onídàájọ́ Àlùkò ó wá pàṣẹ pé kí wọ́n ju olùjẹ́jọ́ sí àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n ní Ìkòyí títí tí ìgbẹ́jọ́ bẹ́ẹ̀lì rẹ̀ yóò fi wáyé o. adájọ́ mà tún pàṣẹ pé ìgbẹ́jọ́ náà ó gbọ́dọ̀ wáyé ní kíákíá kí ó tó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 oṣù karùn-ún tó ń bọ̀. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. bẹ́ẹ̀ ṣe wò wá ẹ máa bá wa like ẹ máa share ẹ máa comment ẹ má tún gbàgbé o láti bá wa subscribe sórí YouTube channel wa o kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì. ẹ ṣé púpọ̀ tẹ́ ń tẹ̀lé wa o